dìmùdìmù ojú ọ̀run òṣèdìmú, olùdarí ayé, olùdarí òde ọ̀run, olúrinú àwọn ọ̀run, àpáta ayérayé, àràbà ríbitì, àrìbì rabata, alágbàlá ìtura, alágbàlá ìmọ́lẹ̀, yàgbóyàjú ọkùnrin ogun ni mo ń ké sí o. Ọba ṣe yóò wù ú, ají kan lu kan pa, ọ̀pá kan wò kan yè, kábíyó mo mọ̀ sí o. Onílé ọlá, ọba tí ń ṣe ohun gbogbo nínú àwọn ọ̀run, àtayé ṣe